Now, bring down our name in your garden. Bring down the wonders of song by God. Experiencing the potential that is inside of you. Bigbe ara inu eyan jade. Kini erobo n pe ni ara? What is wonders? A n pe ni potential lode oyinbo. We call it potentials. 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 It is another language, it is inner resources. Inner resources. Yẹnni pé alumọ́nì tí ó wà nínú ayé ènìyàn. It means the good treasure that is in your life. The book of Isaiah. Ní Isaiah. Chapter 9. Rúkẹ̀ sọ. From verse 1. Ẹsẹ̀ kínní. Ṣùgbọ́n ìṣíjú náà kì yóò wà níbi tí wàhálà ń bẹ nísinsìnyí. Gẹ́gẹ́ bí ìṣáájú ti mú ìtìjú wá sí ilẹ̀ Sẹ́búlóní àti ilẹ̀ Náftálì. Bẹ́ẹ̀ ni ìgbà ìkẹyìn yóò mú ọlá wá sí ọ̀nà òkun ní ẹkùn Jọ́dánì, Galilì, àwọn orílẹ̀-èdè Vastu. Àwọn ènìyàn tí ń rìn ní òkùnkùn rí ìmọ́lẹ̀ ńlá. Àwọn tí ń gbé ilẹ̀ òjìjí ikú lára wọn ni ìmọ́lẹ̀ ná sí. Ìwọ́n ti mú orílẹ̀-èdè ní bíísí púpọ̀ púpọ̀. Ìwọ́n sì sọ ayọ̀ bí púpọ̀ fún. Wọ́n yọ̀ níwájú rẹ̀ gẹ́gẹ́ bí ayọ̀ ìkórè àti gẹ́gẹ́ bí ènìyàn yìí ti yọ̀ nígbà tí wọ́n ń pín ìkógun. Verse 4. Nítorí ìwọ ṣẹ́ àjàgà irú rẹ̀ àti ọ̀pá ìjìká rẹ̀, ọ̀gọ́ aninilára rẹ̀ gẹ́gẹ́ bí lọ́jọ́ Midiani. Nítorí gbogbo ìhámọ́ra àwọn ológun nínú ìrọ́kẹ̀kẹ̀ àti aṣọ tí ó yí tí a yí nínú ẹ̀jẹ̀ yóò jẹ́ fún ìjóná àti igi iná. Ẹsẹ̀ ìkẹfà. Nítorí a bí ọmọ kan fún wa, a fi ọmọkùnrin kan fún wa. Ìjọba yóò sì wà lójìká rẹ̀, a ó sì máa pe orúkọ rẹ̀ ní ìyanu, olùdámọ̀ràn, Ọlọ́run alágbára, Bàbá ayérayé, ọmọ aládé àlàáfíà. Ẹsẹ̀ ìkejì. Ìjọba yóò sì bí sí. Àlàáfíà kì yóò ní ìkọ̀kan lórí ìtẹ́ Dávìdì àti lórí ìjọba rẹ̀. Láti máa tọ́ àti láti fi ìlú rẹ̀ mọ́lẹ̀ nípa ìdájọ́ àti òdodo láti ṣinṣin lọ àmì títí láéláé. Ìtara olúwa àwọn ológun yóò ṣe èyí. Ẹsẹ̀ ìkẹjọ níbi tí màá ti dáni dúró. Olúwa rán ọ̀rọ̀ sí Jákọ́bù, ó sì ti pàlẹ́ Ísírẹ́lì. Kí Olúwa kó gbùkàn án kíka ọ̀rọ̀ rẹ̀. God sent word to Jacob and he lighted upon Israel. Ọlọ́run rán ọ̀rọ̀ sí Jákọ́bù. Ọlọ́run rán ọ̀rọ̀ sí Jákọ́bù. Ó sent word to Jacob. Ó sì pàlẹ́ Ísírẹ́lì. And lighted on Israel. Ọmọ olókìkí ńlá kan ni a ń sọ ọ̀rọ̀ rẹ̀ níbí yìí. Talking about the famous child. Àsọtẹ́lẹ̀ yẹn dẹ̀ ń sọ. The prophecy was saying it. Èyí tó rọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. God belongs to his work. Láì sí pé à ń dènà pẹnu. Without wasting our time. Without wasting our time. You suppose to have rest assured that this place is talking about Jesus Christ. Because there is no prophet. Kò sí wòlíì. Tí Bíbélì ń pè ní Ọlọ́run. The Bible called God. There is no priest. Kò sí àlùfáà. Tí Bíbélì ń pè ní Ọlọ́run.
Malabi Alafia. Who called the Prince of Peace? There is no man of him. To see a point of your dream. Sibibeli Pene. Who called Baba Yorayo. Baba of Everlasting Father. Jesus alone. His only Jesus. Hold this title. Jesus alone. Hold this title. Listen to me very well. Jesus the child of God. Jesus the child of God. Is the savior of the world. When they get to Wala Sele. Laari ani oju orun. Ati oju orun abadi. Wala wole sele. Awa mi o le wa si Jerusalem. The wise men came to Jerusalem. Wọ́n ní àwọn bẹ́ forí balẹ̀ sí ọba fún àwọn ọba àwọn Jù. To bow down for the king of Jews. Sátani wa wọnú ọba ẹrọ́dù lọ. Satan enter the life. Wípé ọmọ yẹn ọ̀sọ́dọ̀ dàgbà. Baba child was not born. Wọ́n bá ìjọba àwọn jẹ́. To destroy his kingdom. Nítorí pé àlùmọ́nì kan bẹ nínú ayé ẹ̀. Because there is no potential in his life. Tó bá ilé dàgbà. Go on. Wàhálà yóò dé bá ìjọba wọn. It happened in his kingdom. But because of what we call divine intervention. Nítorí ohun tí a pè ní ọ̀rọ̀ náà. Áńgẹ́lì sọ fún Màríà wípé. Báyìí tó. Ẹ gbé ọmọ ọwọ́ náà sá lọ sí ilẹ̀ Íjíbítì. The baby to the land of Egypt. Nítorí ẹrọ́dù yóò wà láti parun. God will seek for him to kill me. The Bible says. Bíbélì yìí sọ wípé. Bring the child to Egypt. Ẹgbẹ́ ọmọ náà sí lọ lọ sí lọ. Because the ẹrọ́dù will seek his life to destroy it. Torí ẹrọ́dù wọn fẹ́ pa á máa fẹ́ tẹ̀ mí. Tó o bá fẹ́ ní understand the Bible yàrá. To know the understanding of God very well. The word destroy alone. Orúkọ yẹn kò dúró lásán. Mo ní. Èdè tí wọ́n lò lọ́gbọ́ ẹrọ́dù yóò wa ọmọ náà láti parun. Language they use there that Arab will see. Ìsìnkú ni that Satan is the one behind it. Ó túmọ̀ sí pé Sátani ló wà níbẹ̀. Ìsìnkú ni that Satan is the one behind it. Ó túmọ̀ sí pé Sátani ló. Tí wọn ò bá gbé sáà lọ pàdé. Ibi tí egi mi wé ló ń kí mi. Lísì tó bá dẹ̀ ló fi pa. Àlejò kí ni. Wàhálà dé bá ayé nìyẹn. Problem will happen. Tí wọn ò bá gbé sáà lọ pa. Torí tí wọn ò bá lè pa ni wọn ò ní dí kí wọ́n gbé sá lọ sí Íjíbítì. Tí wọ́n bá fẹ́ pa Jésù nítorí àlùmọ́nì àti òkú àgbáwáyé ẹ̀. If they want to kill Jesus because of his potential and his glory. Ẹlẹ́wọ́ Abíbá Bọ́lá Bàbá Tiẹ́ tó sọ pé kò lọ gbàdúrà pé kò sí tó lè ṣẹlẹ̀ sí ẹ. That person that gave you back to your father. Ẹlẹ́wọ́ Abíbá Bọ́lá Bàbá Tiẹ́ tó sọ wípé wòó ogun bọ̀. Mọ̀jàmọ̀sá láàmú akíkanjú lógún akíkanjú tí ọ̀bá mọ̀jàmọ̀sá irú wọn ló ń bá ogun náà. Who is that person that says you should not pray? Ṣé wọ́n lọ bí wọ́n bẹ ṣe ìbís? Ọtí wọn sọ lílé yìí. Mark 5. We now worry about. Bíbélì sọ̀rọ̀ nípa wèrè ara tẹ́tẹ́rà. Bible tells about the madman. Listen to me very well. Mark 4. Kátó wọ Mark 5. We enter Mark 5. Bíbélì ní Jésù kẹ́lẹ̀ mọ̀ pé wèrè ara tẹ́tẹ́rà ẹni tó ní ògo ni. For you to know that the madman in the land of Gadara is a madman that. Mo ti gbọ́ testimony ẹnìkẹ́rí. Abẹ́ the testimony about Sarah. Wọ́n sọ wípé wèrè ni ẹni yẹn. They said the person is a madman. Wọ́n ní tí àwọn ọmọléèwé tẹ́ bá gbé àsánẹ́ẹ̀tì fún yóò bẹ̀ wọ́ọ̀kì ẹ̀ tẹ́ bá gbé skool wọ́n á bẹ̀ gbà á. If people from school give him assignment to do. Àwọn kan wá wípé. Sọdún mo náà sẹ́. Bóyá. Batman ni jàní orí ìrànwọ́ ní ayé wa dà. Ṣùgbọ́n àwọn alágbára sọ ní wèrè. Ó sàbẹ́ bàbá àdúrà. The bank manager but the bank person turned into a madman. Màmá sọ̀rọ̀ kan fún wa níjọba àdúrà náà. I was telling her one story. Wọ́n láwọn lọ sí Ìkòròdú. So she went to. Wọ́n ní màá yẹ sájàke pẹ̀lú Táìlọ́rùn. Anna was from that. Wọ́n ní wọ́n ní ọmú ọmú. They said. Wọ́n láwọn ní bank manager sí ni o. Bank manager sí ni o. Bank manager ní Ìkòròdú ní kíri fẹ́sẹ̀jọ́. Ó jẹ́ wèrè lójú eré. Grand man. Wọ́n àlùmọ́ọ́nì ayé ẹ̀. Wọ́n.
name. The shine is life. Let me tell you something. Which country has the greatest treasure in the area? Ọ̀pọ̀lọpọ̀ yìí lẹ ń náwó sí àwọn orílẹ̀-èdè ńlá ńlá tó ti gòkè àgbà. Many of you point out to great countries. Mo bá sọ kankan fún yín ní òní. I want to tell you something today. Ìlú China, wọn ò ní àlùmọ́ọ́nì ilẹ̀. The land of China, they don't have treasure of land. Ṣùgbọ́n wọ́n ní ọpọlọ ní orí. They have wisdom. Ẹ lísìn tómi, let me tell you a secret. Ẹ máa sọ àṣírí kan fún wọn. Tó o bá fẹ́ mọ àwọn orílẹ̀-èdè tó ní àlùmọ́ọ́nì. Wọ́n ti lé the country to have the money. Ètò lè sọ orílẹ̀-èdè yẹn di olówó. Ètò another country to a rich country. Potensia àlùmọ́ọ́nì ti ń bẹ ní Nàìjíríà kò yẹ kó sí oyè sí nínú ìlú yìí. Pẹ́ṣẹ́ da ọ̀dà wá ní Nàìjíríà wà bó ṣe fẹ́ sọ àpẹ gbogbo ìlú sá. Kí ló dé tí àwọn ọmọ Nàìjíríà sá lọ sí Libya? Why is it that the children of Nigeria are running to Libya? Africa country ni Libya. Everybody ló ń sá lọ sílẹ̀. Libya is an African country but people are running to the place. Ìgbà ogun Gaddafi làwọn èèyàn sá dànù fún ẹni wọn. Ìwọ of Gaddafi mẹ́rin bó wá fọ́. Agbórúfẹ́ ní Libya òṣìṣẹ́ òṣìṣẹ́ wà ní ilé wà dẹ̀mí mọ́tò tí wà máa gùn lọ́fẹ̀ẹ́. The head of the media, head of the work, the working on that. Ti kò sí CDC tí ò ní ilé lórí. There is no CDC of Libya that has been found. Kò sí CDC tí ò ní mọ́tò. There is no CDC of Libya that has been found. Bóyá òṣìṣẹ́ tàbí òṣìṣẹ́. They are working on that. Torí pé wọ́n ní epo rọ̀bì tó ti rí pé. Ọ̀sẹ̀ á fẹ́. Ṣàṣà ní orílẹ̀-èdè tó ní epo rọ̀bì tó wọ. No country that has fẹ́. Àwọn orílẹ̀-èdè ńláńlá yẹn lọ sí ìlú wọn lọ ra epo rọ̀bì. Both countries are going to their country to buy fẹ́. Tí wọ́n bá bí ẹ sí London. They give it to you in London. Ìwé àtọ́bìnrin kan sọ fún mi láti London. Roma was telling me from London. Ó ní tí èyàn bá níṣẹ́. Ìṣẹ́rí ìlú ló ń bọ̀. Ó ní ìjọba yóò máa fún ní owó oṣù. Ìṣẹ́rí àkínná ò dìgí ní Yorùbá. Tó o bá ti jẹ́ CDC. Ibà CDC. Níbo tó o bá jẹ́ ọmọ Nàìjíríà tó o bá ti lè gba ìwé CDC báyìí. Níbo ní ibi ayé Nàìjíríà but we are still CDC. Ó sọ fún mi wípé. Ìtò. Ó ní owó tí wọ́n ń fún àwọn tí ò ní sá lọ́wọ́ ju èyí tí àwọn tó ń ṣiṣẹ́ ń gbà lọ. That is why our children are not citizen partners. If you don't have any job you are going to. So they go off, eh? And you are receiving free salary. And then we will depend upon the government. It means that you are depending on the government. Oh, you invite any country to go up there. You cannot invite anybody from your country to go up to their country. Job alone, boy. Because it's their government that is feeding you. Ìjọba ọ̀nà máa ń fẹ́ yóò pọ̀ jọwọ́ tí àwọn àgbà tó bá ṣiṣẹ́ lọ. Ṣùgbọ́n tí mi gírí ibi náà. Ṣùgbọ́n tó o bá ṣiṣẹ́ tó jẹ́ pé ilé iṣẹ́ ló ń sanwó rẹ. Ṣé ibi àwọn kéèyàn the company is paying your salary. Ó ní agbára láti invite ìrànwọ́ ló. How to invite people. Torópo oníṣẹ́ rẹ lọ́wọ́ ìwọ ló ń jẹ́rọ ara rẹ. You are the one that you are feeding yourself. I'm telling you pé Nàìjíríà ní àjàkúta wọ́n wá góòdù ní bẹ́ẹ̀. Nàìjíríà wọ́n ní ilẹ̀. Nàìjíríà wọ́n ní omi. Nàìjíríà wọ́n ní gbogbo ẹ̀. Síbẹ̀síbẹ̀ orílẹ̀-èdè yìí àwọn èèyàn ti ń jẹ ìyá jù. Nigeria has many things. They have fuel, they have water, they are still suffering. Mo n sọ fún wípé China ò ní wọn ò ní àlùmọ́ọ́nì ilẹ̀ kankan. I am telling you China does not have land. Ṣé o wá lè compare China pẹ̀lú Nàìjíríà lónìí? Compare China with Nigeria. Mo ní China ní ọpọlọ lórí. China they have wisdom. Torí pé tí wọ́n bá ṣe kọ̀m̀pútà, tí wọ́n bá ṣe tẹkinọ́lọ́jì,
yín rẹ̀ mọ̀ fi rà á. Because if they do computer, they do phone, you use your bank. China ní ọpọlọ láti ṣe láti ṣe mọ́tò. China. Wọ́n ní ọpọlọ wọ́n ṣe aeroplane. They have to do aeroplane to do. Na wọn ò ní ọrọ̀ ajé ṣùgbọ́n wọ́n ní ọpọlọ lórí. They have treasure but they have wisdom. Ọrọ̀ ajé tí Ọlọ́run fún wọn ní ọpọlọ orí wọn. Instead the potential that God give them is. Mo bá ṣe àṣírí kan láti yín lónìí. I will go seek it today. Ẹ wá ẹka Jeremiah chapter 9. Jeremiah 9. Jeremiah chapter 9. Síbélì ẹ̀sìlẹ̀. Jeremiah chapter 9 verse 23. Jeremiah 9:23. Jeremiah chapter 9 verse 23. Jeremiah 9:23. Báyìí ni Olúwa wí. Kí ọlọ́gbọ́n kí ó má ṣògo nítorí ọgbọ́n rẹ̀. Bẹ́ẹ̀ ni kí alágbára kí ó má ṣògo nítorí agbára rẹ̀. Kí ọlọ́rọ̀ kí ó má ṣògo nítorí ọrọ̀ rẹ̀. Ṣùgbọ́n kí ẹnikẹ́ni tí yóò bá máa ṣògo kí ó ṣe é nínú èyí pé òun ní òye ó sì mọ̀ mí pé èmi Olúwa ti ń ṣe àánú àti ìdájọ́ àti òdodo ní ayé nítorí inú mi dùn nítorí inú mi dùn nínú ohun ẹ̀yí Olúwa wí. Hallelujah. Thus says the Lord. Thus says the Lord. Let not the wise man glory in his wisdom. Let not the wise man glory in his wisdom. Neither let the mighty man glory in his might. Neither let the mighty man glory in his might. Let not the rich man glory in his riches. Let not the rich man glory in his riches. But let him that glorieth glory in thee. But let he that glorieth glory in this. That he understandeth and knoweth me. Ibi tí mo fẹ́ lè ní that he understandeth. Fàlàsí bẹ̀yẹ dúró ní bẹ̀yẹ náà. That he understandeth. Jẹ́ kí ó ṣògo nínú yìí pé ó ní òye. Wá fàlàsí òye náà. Ẹ̀kejì ni wípé ó mọ̀ mí. Yes, continue. That I am the Lord which exercise loving kindness. That I am the Lord which exercise loving kindness. Judgment and righteousness in the heart. For in these things I delight. Say that now. Listen to me. God delighted in knowledge. God delighted in knowledge. Akoko n bọ. There will be a time. Akoko náà ti dé. The time is calling and the. Tọ́jọ́ tí àwọn olówó. That rich man. Wọ́n mọ ṣerú àwọn tó ní òye. Will be a slave to those that have wisdom. Let me tell you one second. Lọ́mọ sọ fún wa lẹ́nu. Àwọn tó ní owó ní ọwọ́. Food are rich. Wọ́n mọ ṣerú fún àwọn tó ní ọpọlọ ní orí. Those that have wisdom. Let me tell you once again. Lọ́mọ sọ fún wa lẹ́nu. Let me tell you once again. Lọ́mọ sọ fún wa lẹ́nu. Àkókò ń bọ̀. Time is coming. Àkókò yẹn kan la wà yìí. That time right now. Ó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Sáfínì náà mọ̀. Àwọn tó ní owó. Da rí. Àwọn tó ní ọrọ̀. Ibi da owó. Àwọn tó ní ilẹ̀ tó ní ilé. Àbùlà. Wọ́n mọ ṣerú fún. Bèbí ẹsẹ̀. Àwọn tó ní ọpọlọ lórí. That's wisdom. Ló ṣe tẹ̀lé yìí. Tó o bá lọ sílùú òyìnbó lónìí. British ní mọ́tò kan tí wọ́n pè ní Rolls Royce. See a British car that is called Rolls Royce. British ní wọ́n British ṣe mọ́tò kan tí wọ́n pè ní Rolls Royce. See a car that. Tí ènìyàn ò bá ní owó gidi ní ọwọ́ kò lè fi mọ́tò yẹn. You can only ride the car. Àwọn ọba ọmọ this ọyọ náà èmi ò sọ nípa Toyota 2013 model. Forget Rolls Royce 20 years ago Toyota ló gbé lọ́gbẹ́. Rolls Royce 20 years ago. À ń pè ní ba Rolls Royce. Sorí mọ́tò yìí. See this car. Tí èèyàn bá ní pé òun gbé lọ wọ́n mọ̀ pé Rolls Royce ló lọ́wọ́ everybody àmọ́ bẹ́rù fún ẹni. Kí ni people will see that is Rolls Royce. Wọ́n kì í gun mọ́tò yìí ní British. Wọ́n ra this car. Listen to me very well. Wọ́n gun mọ́tò yìí ní America ju British tó ń ṣe lọ. Wọ́n gun mọ́tò yìí ní Nàìjíríà. A rí àwọn tó gun mọ́tò yìí ní. We are riding this car in Nigeria. Mo gbọ́ ìròyìn kan pé òbí gbé mọ́tò kan wọ Nàìjíríà. Láyé ìgbà Bàbáńgídá, wọ́n ní kò sí nínú
the city not to him to believe it. When Baba Gida sees not to him. I heard the news that Obo brought a car into Nigeria. There's no one that is driving the car. Yeah, I told you that because Ebenezer Obo, all the matter come on Nigeria. When you go see much not to him, you really Baba Gida the person not to him. Yeah, Obo brought a car into Nigeria. Don't Baba Gida know so, Jabba look at me. Now, what the fear of the Blackberry. Mo sister Keji sama ke fun mi church won. Sister Keji told me. O le ko da awon obi e. O la awon obi e rent ile ni. Baba de ale asi. O ni amo ye ta ti won ma ntoro lowo awon. Na de do go for money for. O ni omo won ke to wa le si pe phone kan lowo. Se da cha. O ni baba la phone ni mo lowo. Ze mic student won fun lowo je mi. Only phone you are only 100,000 naira. Only so that the phone you just do. Everybody on my phone. Phone to you are only 100,000 naira. Listen to me. Oko wo. Oko mo fi ra. So it's our tea. Only a young man to me, a woman. All those people that have wisdom eyes. I'm not going to be able to do it. You should play the mercy man. Get the Lord one. Spiritually speaking, resources now. Yeah, you are born with a potential. There's somebody that I am born with a potential. Potential is that treasure that is in your life that you have not discovered. The gift that is in your life that you don't know. Where is very well.
Lebi ti alimoni to ga julo wa ni ibi ti won si awon okunsi. Where the greatest treasure is where the Ibo ti alimoni to ga julo wa. Where God is where. Tori pe ti o ba de iboji. Wa ri awon to ku. You will see people that have. Ti o ko iwe to ye ko ko. The glory that they are supposed to be. Ti ti to be ku. O gbe ede won won lo. They die. Iwe to ye ko ko ti o la gbogbo aye ja. They are supposed to die. Wo jo ko ti ti de bi sile won. Wa ri eni to ye orin to ye ko ko ti o la gbogbo aye ja. That they are supposed to sing. Tori ori ye ko ti ti de bi ku. Iboji ni awon. Alimoni potential to ga julo wa. People are dying without exploiting the riches of their potential. Àwọn ọkùn láì mú láì lo àlùmọ́nì tí Ọlọ́run fi sí wọn ní ayé. Ó ní àwọn ènìyàn ló ń ṣègbè nítorí ìmọ̀ kò sí. My people perish because they don't have wisdom. Let me tell you two things. Ẹ jẹ́ sọ ọkàn mẹ́ta fún wa. Ó máa mú kí ènìyàn kó pàdánù ògo àbáwáyé rẹ̀. Ó sọ wọn to lose his glory. Let me tell you two things. Ẹ jẹ́ sọ ọkàn mẹ́ta fún wa. Tí kì í jẹ́ kí ìwé rí àlùmọ́nì yẹn lò títí tó fi máa ń kú. Àyè bá sọ wọn náà to use the potential. Ẹ gbọ́ eléyìí dáadáa nọmba wá. Ẹni tí ẹsẹ̀ bá ń bẹ nínú ayé ènìyàn. Wà á rí ẹlòmíì mo rí kọ dáadáa. Ẹ̀sìn àbẹ̀ pásítà rẹ̀. Wà á rí ẹlòmíì ní ẹ̀bùn láti ṣe wàásù. Ẹ̀bùn àbẹ̀ pa ẹ̀sìn àbẹ̀ pa òjò ni ọmọ lára. Wà á rí pé aládùúrà lẹ́lòmíì. Mo sọ nínú wàásù lọ́jọ́ Sunday. Àwọn tó ní ohun ìjágun tí wọ́n lè fi tà. Ṣùgbọ́n wọn ò ní èyí tí wọ́n lè fi dáàbòbò ra wọn. Sọ̀bíbó weapon that they can use to fight but they don't have helmet. There is weapon of offense and there is weapon of defense. Wọ́n ní ohun tó lè fi jà. Àbẹ́lẹ́ ẹsẹ̀. Sí. Máa jẹ́ kí n fún ọ ní àpẹẹrẹ àwọn tí ẹ̀sẹ̀ pa òkú àbáwáyé wọn. Some example. Ṣé o ti ka story Samson alágbára yìí? Àbí wọ́n dàbọ̀ Samson. Samson was born with a potential. Samson wọ́n Samson ni wọ́n fi sínú àlùmọ́. Ọlọ́run pété lọ gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ Filistini. I want you to go and take the Israelite from the hand of the king. Débi wípé Bíbélì sọ ìṣọ̀rọ̀ kan. Bible said one thing. Ó ní 1,000 sójà àwọn Filistin kọjú ìjà sí Samson. 1,000 sójà wéyọ èyẹ Samson. Bíbélì ní Samson sì mú egun òkú kẹ́tẹ́kẹ́tẹ́. The Bible says Samson too. Ó sì fi pa 1,000 sójà. I use it to kill 1,000. At one time. Ní ọjọ́ kan ṣe. Ìdàkan la máa ń dá sàyẹn. At one time. One time. Mo sì tẹ́lẹ̀. Lẹ́ẹ̀kan ṣoṣo. No time. Àwọn sójà yìí mú jafẹ́ ní ìdání o. Soldiers were holding javelin. Wọ́n mú ìdàdá ní o. Holy sword. Wọ́n dẹ̀ wọ aṣọ ogun. Ìrọ̀lẹ́ orí. Samson ní ò wọ aṣọ ogun. Samson was. Kò sì sí àdá kò sí ọ̀bẹ lọ́wọ́. Egun òkú kẹ́tẹ́kẹ́tẹ́ tó múlẹ̀. Bíbélì ló pa 1,000 soldiers at one time. 1,000 soldiers at one time. Bíbélì ní Samson ń lọ ṣèyàwó. Bible says something. Ó mú ìyá àti bàbá rẹ̀ dání. Ó wá kọjá ní ìlérí ọgbà kan. Bá a ṣe. Bíbélì ní ẹgbẹ́rọ kìnìún kọ́ sí ìbúra múra bò sí. Bá a yọ ìwà. Ìwé mímọ́ ní ẹ̀mí olúwa sì bá lé pẹ̀lú ìfá. Bíbélì ló sì fa kìnìún yẹn yá dànù. Bible says it's all the last. Samson ó ní ògo àbáwáyé. Ṣùgbọ́n kí ló báyé Samson jẹ́? Ẹsẹ̀ àgbèrè. Àwọn ọ̀tá ti target wípé kí ni weakness yẹn. Ẹdínmí àsájọ́tẹ́ ni. Ọ̀tá lè fi target wọn náà pé kí ni weakness yẹn. Ṣàpáyẹ́dẹ́ jẹ́ weakness. Ẹlòmíì bride ìgbéraga ni weakness yẹn. People is pregnant. Ẹlòmíì covetousness ojú kòkòrò ni weakness yẹn. Ẹlòmíì gossip ọ̀rọ̀ ẹ̀rìn ni weakness yẹn. Ẹlòmíì èrèkèrè omi weakness rẹ̀. Ẹlòmíì ìjà fighting omi weakness rẹ̀. Ẹlòmíì prayerlessness omi weakness rẹ̀. Ibi tí o weak
sílẹ̀ ibẹ̀ ni ọ̀pá máa gbà wọlé sí ọ lára tó bá tètè ṣiṣẹ́ lórí ẹ̀. Samson jalè kí parọ́. Samson doesn't lie. Ṣùgbọ́n ẹ̀mí burúkú kan ti ń gbé ní ayé ẹ̀tọ́ bá tiẹ̀ jẹ́ olóòní ẹ̀mí àgbèrè. Ọlọ bá Bẹ̀nílà ní tiẹ̀ bàjẹ́ sí o. Bẹ̀nílà fi ọwọ́ pa lára dáadáa. Ó ní Samson. Sọ àṣírí agbára rẹ fún mi. Àdìrẹ́ndẹ̀ dìde tó sọ àṣírí agbára rẹ fún Bẹ̀nílà. Bẹ̀nílà lọ sọ fún ọ̀tá rẹ̀ pé mo ti rí àṣírí agbára rẹ̀. Ẹ máa bọ̀ ní tẹ́kẹ̀jù kẹwa ni. Ó fa èrò orí Samson ìdànù. Bíbélì ní ìyàlárí Ọlọ́run sì fi jó Samson sílẹ̀. The Bible said the spirit of God said departed from Samson. Oh, I choose Samson to our God. Let go. Samson, I say, your enemy. Samson, let me go and fight. Samson said, let me go and fight. The Bible said, you wish not that the Lord has departed from him. Oh, because he might be only out to flee in Israel. Samson wa ń bẹ náà kó gbà ọ lọ́wọ́ Philistine. Ẹni tí ara pé kí ó gbà ọmọ Israẹli kò lọ́wọ́ Philistine. Ó wá dẹni tó wọn tí ó gbà ọ gangan kò lọ́wọ́ Philistine. Ẹ̀fẹ̀ ló wà àkọ́kọ́ tí wọ́n ń lo àlùmọ́ ní ayé èèyàn jẹ́. Ọjọ́ bẹ̀ yàgò sí fún ẹsẹ̀. Tó bá rí ẹsẹ̀ tó máa sá lọ bí. Ẹ lísí to me. Bíbélì sọ pé ó kọjú ìjà sí èṣù. Ìbámu ṣe owó ìwé èrè ṣètà. Bọ̀ nígbà tó dárúkọ ọ̀sẹ̀. Ó ní ọ̀sá fún ọ̀sẹ̀. Kò ní kí ẹ kọjú ìjà sí ẹ̀sẹ̀. Kò ní kí ẹ máa fi ọwọ́ pa ẹ̀sẹ̀ lára. Lẹ́nu kọ́ mi gírèdì. James chapter 4 verse 7. The Bible says, resist the devil. Stand against the devil. Face the devil. But no first Corinthians. Bíbélì ní fí fornication. Kí ló dé tí ò sọ pé kọjú ìjà sí àgbèrè? Mo ń wo fíìmù kan ní Gálásì láìpẹ́ yìí. Nígbà tí ọmọbìnrin yẹn wọnú pálọ̀ pásítọ̀. Ó kọ́kọ́ rè jù fún pásítọ̀. Ó kàn tí bọ́tìnì àyà rẹ̀ ni. Bó ti sí bọ́tìnì àyà ẹ̀ báyìí. Pastor Kasadide ni mi. Jesus, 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 Jesus. Bẹ́ẹ̀ni wọ́n á lé pastor káàkiri ní pálọ̀. Jesus, Jesus, Jesus. Bẹ́ẹ̀ni sí ìwádìí mi. Pastor wọ́n bẹ̀ ṣàjáde nínú yàrá. Àṣé àwọn alágbára òkùnkùn ń wá ṣùgbọ́n ṣẹlẹ̀ lọ́wọ́. Nígbà tí lóbi yóò jáde nínú pálọ̀ tó ní pastor wọ́n tàbí pastor wọ́n tàbí. Ẹ̀mí burúkú kan bẹ̀ jáde lára gẹ̀ẹ́yẹ lójú ẹsẹ̀. Gẹ̀ẹ́yẹ wa come to our sense pé what am I doing? Sórí mi ò pé ní kí ni mo ń ṣe yìí? Ó wá sáré ibi bọ́tìlì oúnjẹ ọmọ tó ń ṣe mọ́. Ẹ̀mí kẹfẹ́ yàlò láti wáyé pásítọ̀ yẹn jẹ́. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀ lórí pásítọ̀ mi ò kú. Nítorí wípé pásítọ̀ mi ò fẹ́ kí bọ̀tẹ́ ṣe ayé òun ó bàjẹ́. Pásítọ̀ yẹn sá. Pásítọ̀ yẹn sá. Nínú fíìmù kan náà. Nígbà tí àwọn ẹlẹ́mìí èṣù ti yọ sí. Ó fẹ́sí lọ. Nígbà ẹ̀kọ́ ńlá ń bẹ nínú fíìmù yẹn. Ìgbà tẹ́lẹ́mìí èṣù yọ sí. Ó fẹ́sí lọ. Ó kó ìtọ́rọ lọ. Lórúkọ Jésù. Cash fire. Ilé ìṣubú nílẹ̀. Wọ́n á rọ̀rùn nílẹ̀. Ilé àtijọ́ ti di happy fire wọn. Kí ló dé tí ò fàyà jẹ́ ètò sí àyà wọn? Tófù sájáde. You must always take note of this point. Because if you read the Bible very well, the Bible says fight against the devil. Wọ́n nígbà tó sọ̀rọ̀ nípa ẹ̀sìn ó ní run away from sin. Orí máa sá fún ẹ̀ṣẹ̀. Because ẹ̀ṣẹ̀ ò ní jẹ́ kí potential rẹ̀ jẹyọ. Sin will not allow your potential to come out. Amen. Amen. Number two. Keji. Praise the Lord. Ẹjọ́ gbé lórí number one.
qualities. Amen. I can go with number one. Kill a man by me. Praise the Lord Jesus. Hallelujah. Potential. Now listen to me. Notice I want to get the money I give you for. I've said those things that I notice your Canada. To come out, I've said now. Making me our point together, and no one knew me, that you are the money as you. The ways that you can help you can make. My point, can you know? The ways that you can. And I'm not that you know if you discover, and you know if you mind the money to the way you are the money as you know. The way you can make use of. So, number one, you think. Discover your potential. What am I saying? And what is so? Am I so? Those are living Jesus. Remember, those who are going to let you know, one soon. Those who are back here, remember the time, only a man's wife, but you are about to lie down. Or get in your company like you. It didn't mean you take the piece of the day. You want to teach everybody to buy me. Because NRA to do all your day. Sorry, NRA. And I like you. So then you like you. So you know, and you don't need to get out of you. If you can listen, you say, spirit is weak, mother of flesh. Yes, why are you sleeping? Sorry, Otoni and me, Otoni and Aram. And I see a new woman, but I won't tell you. Flesh is different from spirit. And me, I'm a spirit. Flesh, weak, now, in fact, second point in here. If you want to use your potential, discovery. There is no recovery without discovery. You cannot recover without discovery. Discover your talent. Saturday. Today is Saturday. Yes, this week. And the cover body. This week someone came to see. Only similar pastor church. Sir, can you pastor in church? Only similar pastor church. Pastor in church. Quickly, I replied. I said I'm not doing it. I am not a pastor. I may not be a prophet. I may not be an apostle. I may not be a teacher. But I am an evangelist. I am an evangelist. Praise the living Jesus. Hallelujah. So many names. Amen. Some years ago. Sorry, evangelist, if I see a pastor, you are baby, you are senior priest, you are an evangelist and you are doing the work of pastor. Pastor is doing the work of the pastor. A prophet, I want to be a teacher by force. Sorry, you pray my own. I'm not going to go. Sorry, I'm not going to go. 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 I'm not
yọ́lá ni tí ó kù kó tó di ọjọ́ mẹ́ta. Gbogbo èèyàn family da ò da rí. Tó bá jẹ́ pé lóòótọ́ ni Ọlọ́run lè sọ ọ́. Ìtúlẹ̀ gẹ̀ẹ́sẹ̀ ni. Tó bá dẹ̀ fi kíkiri yẹn gbálẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Kó tó di ọjọ́ kẹta ni yà á kú dànù. Lóòrù mi yẹn. Bá olùkọ́ ni ò lè jà yẹn láíláí. The teacher will never accept that. The teacher máa ní ẹ lọ sínú bíbélì. Shall we take you to the Bible? Teacher máa fọ ẹsẹ̀ bíbélì fún ẹ wẹ́lẹ́wẹ́lẹ́. Teacher máa sọ fún ẹ pé ojú ọ̀rọ̀ náà ń sọ mí. Shall we take you to the Bible? Now, tí teacher bá ní òye bíbélì dáadáa. Im teacher. Àwọn teacher máa ní òye bíbélì o. Im teacher. Mo kọ̀gbẹ́ kẹ́ ẹ mọ̀. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì náà ń bẹ ní Bible. Administration of Bible is in the. Èyí ṣàní kí ọba Israẹli ò náà fi àrò bú ilẹ̀. Elisha said the king of. Ó ní bẹ́ẹ̀ náà ni ogun Syria ló fi sá níwájú Israẹli. The world of Syria. Iṣẹ́ ìránṣẹ́ wòlíì náà ń bẹ ní Bible. Ṣùgbọ́n àwọn olùkọ́ ni ó tako wòlíì. But the teacher yóò sọ nípa àwọn wòlíì èké. Àtẹ̀mọ́ náà máa bá àwọn wòlíì alájà pàpọ̀ òní tí àrí àwọn títí wọ́n ti bàjẹ́ dànù. Now I'm talking about the prophet who are, I'm telling you the truth. They are real prophets. That's something that by the way we don't confirm with the prophet who are because he's telling. Ẹgbẹ́ yẹn ìyàtọ̀ wà nínú ẹ̀bùn àti ìpè. Olùlẹ́pọ̀ àsọtẹ́lẹ̀ ìyẹn ìṣẹ́ ìdúró yìí. Ìpèmí wòlí ẹ̀bùn lásán ni àsọtẹ́lẹ̀. There's a difference between calling. Ẹlòmíì kàn ní ẹ̀bùn ní ọba yìí ẹ̀jẹ̀ sí. Just ask him that. Torí ẹ̀bùn tó ní ni wọ́n sọ di evangelist. Ibi tó tiẹ̀ ti bàjẹ́ nìyẹn. Torí ẹ̀bùn tó ní ni wọ́n sọ di wòlí. Ó lè sọ tẹ́lẹ̀ tó bá ní báyìí lórí ayé pàtó rí pé bẹ́ẹ̀ náà ni nọ́mbà sọ di prophet ibi tó ti pa ti ẹ̀jẹ̀ nìyẹn. That is where the distress is. If you enter the office that you are not called to enter, you will suffer. Praise the living Jesus. They will just pick you and make you a pastor. Bẹ́ẹ̀ náà ni mistake táwọn Christian máa ń ṣe. Anybody tó bá ti kọrin ẹ̀ ní báyìí evangelist ni. Tó bá ti mọrí kan tó ti mọrí kan tó ti gbé microphone lẹ́nu báyìí ó bẹ̀ evangelist ni. You must sing the song of evangelist. Ó wà lóye mi. It's because of lack of wisdom. Bẹ́ẹ̀ ẹ̀bùn yàtọ̀ sí ipò. Gift is different from. Kò jọra lọ rárá tọ́. Now at the same time mo bá fi kíní jẹ because ẹ lè rẹ́nu mi yìí pé ó operate your office evangelist dáadáa. At the same time ó operate ní ọ́fíìsì olùkọ́ni tíjà dáadáa. Èèyàn lè ní ìpè ajé ìrere kó dẹ̀ tún ní ìpè olùkọ́ni. Ìpè márùn-ún lọ́wọ́ èèyàn lè ní ẹnikẹ́ni ní méjì ẹnikẹ́ni ní mẹ́ta. Ìbáṣe àwọn tó bá jẹ́ àpọ́sù gbogbo ìpè yẹn ni wọ́n ní. Ẹni tó bá ní ìpè àpọ́sù. Ó rà bàbá àbúyè ní ìpè àpòsù kò sí tẹ́rẹ́ àwọn àpòsù tí wọ́n bá ṣe ìsọjí ń bínú ní chọ́ọ̀chì máa dìde bẹ̀. Tí àpòsù ká bá lọ ṣe ìsọjí ń bẹ̀rẹ̀ chọ́ọ̀chì máa wù lẹ̀. Kò síbi tí wọ́n ti lọ ṣe program tí wọ́n kì í dá chọ́ọ̀chì lẹ̀. Àwọn tó ní ìpè àpòsù nìyẹn. Wọ́n lè ní ọ́fíìsì evangelist. Wọ́n lè ní ọ́fíìsì prophet. Wọ́n lè ní ọ́fíìsì teacher. Now so àwọn tó bá jẹ́ àpọ́sù wọ́n mọ wọ́n ní gbogbo ìpèlè ìpè ní mo ń sọ ní ìṣe ẹ̀bùn. Praise the living Jesus. So ẹlòmíì ń bẹ tó yẹ pé ó lè ní ìpè mẹ́ta ìpè méjì ìpè mẹ́rin tí ọba bẹ̀ jẹ́ àpọ́sù ó ní gbogbo ìpèlè ló wà lórí ọ̀. If you are an apostle. Ṣé ẹlòmíì bẹ bẹ ìpè kan ṣoṣo ló ní tó ọba jẹ́ pé ìpè kan ṣoṣo ló ní gẹ́gẹ́ bí pastor tó ọba pastor dáadáa. Kò sí gbóníkóná sórí ìrírí dìísẹ́ tó bá jẹ pé tó bá dẹ̀jẹ̀ pé àti ìrere tó ń mẹ́ nǹkan rìn. You are an evangelist and you are maintaining it. Last year bí ìjọba àbújá yìí ló pé ẹgbẹ́ kan tí mo fún ẹ nìkan ní Abuja ní 250,000 naira. Àti wá sá owó mi padà ní ìṣèwà nira ẹnìkan wá pè ní ọmọlẹ́mi tó ti dàgbé ní ogún yìí ni mo wá rántí mo wá jókòó pé kò sí wá tí mo ṣe mọ̀yàn tó ń ní ìlú ìgbé kò sí wá náírà nínú owó yẹn tó wá láti ìlú ìgbé. Now I was able to give to somebody
mo kọ́kọ́ fún 100,000, mo tún fún ní 100,000. Last week, mo lọ ọ́pẹ́ àká mo fún ní 50,000. I gave him 250,000. Èyí tó bẹ́ mi ṣe ọ̀pọ̀ sí mo ní problem pẹ̀lú ẹ̀ àti wá gbowó mi padà. Ó yá gbogbo. Ẹni ẹni ẹgbẹ́ bẹ̀rẹ̀ gbowó nínú ogun, mo lè mi tẹ̀ ti gbàgbé mi tẹ̀ ní tiẹ̀ nínú. Ah ní no. Praise the living Jesus. Ebi ati nika ti ma se mi nisi ona wo ni wo yẹ gba wa ebi ati wa si fa wọn ka kiri mi. Ebi ati wa si fa ẹni kan fi mi ni sẹ́kì 100,000 mo send it another person fi mi ni sẹ́kì 100,000 mo send it mi na lọ tún náà káàtì mi fi ni 50,000 that's why I was able to keep that person 250,000 naira. Ti ma mọ̀ wípé bẹ́ẹ̀ ìwádìí lọ lọ wa lọ bí kẹ́bù àti ṣe tẹ̀ náà. Praise the living Jesus. Hallelujah. Kò sí tẹ́lẹ̀ wo ni sí. Praise the living Jesus. Ṣé ọ̀tọ̀ bá wà ní ọ́fíìsì ẹ? Oúnjẹ tó tọ́ sí ẹ lọ́fíìsì ni a máa wá. Ṣùgbọ́n tó ọba sí níbẹ̀, tó ń jẹ́ bá dé ọ́fíìsì tí wọ́n bá ń bẹ̀ wọ́n gbé oúnjẹ padà. I'm talking about potentials. Ẹ̀wò ó yẹ kẹ́ ẹ gbọ́rọ̀ lọ́n ju kẹ́ gbàdúrà lọ. Ó yẹ kẹ́ ẹ gbọ́rọ̀ lọ́n ju kẹ́ gbàdúrà lọ. Bí Bẹ́ẹ̀lì sọ wípé ẹni tó kẹ tí ipò bá tọpẹ fífi, ó lẹ́ni tó kọ tí ikú sí ìwé òfin, ó ní ìrora ní àdúrà rẹ̀ níwájú Olúwa. Mo ní sítòmí, ó yẹ kí ẹ gbọ́ ìwọ lọ́run ju kọ́ lọ́run fún òun yín lọ. Àbí ó yẹ kẹ́ ẹ fún wọn lọ. Yes! Gbọ́rọ̀ náà ọlọ́ òǹgbọ́rọ̀ ọlọ́ọ̀nù yẹn náà ń bẹ sọ̀rọ̀ tó o bá ń gbàgbọ́ àyẹ̀wò nígbọ́ náà sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa la kúrò ní bá rẹ sọ̀kẹ́ náà because we don't know how to hear God. We don't know how to hear God. Amen. Tell somebody, if àwọn tó wà ní ayé gan, they are created and born with a potential. Ẹjọ́ fún ilé ìsàmpá àwọn méjì kátó wà lọ́gbà bí wà. Praise the living Jesus. Hallelujah. Ọ̀gbọ́n ní kan wà. Orúkọ Fuji. Nígbà tó kọ́kọ́ sí ábọ́ọ̀mù ní méjì kúta. Orúkọ àwọn tó rè nígbà yẹn ti lọ́kọ́ mi ò ṣe fi gbágbága mi ò bá kọrin mọ́. Ó bá fèsì skúlọ̀. Tí Gbẹ̀ngà Adébóyè bá mọ̀ pé ṣe sọ̀rọ̀ lówó ṣe jẹni, kò ní lọ wéṣìtì ọdún ẹ̀ ní yunifásitì tó máa ń lé mástà káàkiri. Ó lọ pa profession tí sàtífíkẹ́tì tó gbà jáde ní okọ́lóbi jẹ. Ṣé sàtífíkẹ́tì tó gbà jáde sùn ló fi ń jẹun? Ẹjọ́ tó bá mọ ẹ̀bùn sẹ́rí ẹ̀bùn. Prezalẹ̀, ẹ̀bùn ṣàyàn di olówó ju kí ìwé pàṣẹ ìjọba lọ. Kí ìwé máa ṣiṣẹ́ ń báńkì tàbí kí ìwé máa ṣiṣẹ́ lẹ́nu PC. Michael Jackson kàwé ni àbó kàwé ni pé àbó ṣiṣẹ́ lẹ́nu PC àbó ṣiṣẹ́ ní báńkì. Ẹjọ́ tó bá fẹ́ ṣe sí ẹyẹ kan ìwé ọmọdé bí millions of dollars tó bá wọlé lásán. Tó bá fẹ́ ṣe sí ẹyẹ kan ẹ̀bùn yẹn ẹ̀bùn ṣẹ́ di ẹlẹ́rẹ̀. Kí ló sọ Joseph di ẹlẹ́rọ ẹ̀bùn? Ọ̀gbọ́n ní púpọ̀ sọ̀rọ̀ náà ní ẹ̀bùn. Ó wá pa Fuji tí ó kàn ṣeré lágbo ilé kàkiri fáwọn èèyàn. Àwọn ti bí wá lọ ń gbọ́ kíṣẹ́ẹ̀tì ẹ̀ wá tó gbogbo àṣà tó bá dá. Àwọn lọ wu àṣàyàn wọn lọ rìn ní Ṣíábẹ̀mù. Gbogbo ayé ọ̀ra ti wọn, wọ́n mọ gbé mọ́tò, wọ́n mọ fún wọn láwọ́ ni. Bá inú mú lórí táwọn bikini yìí kọ̀. Òun sì ni kò ní láárí, kò ní pápá, kò ní kankan. Lọ́wọ́ náà wọ́n pẹ̀lú ọgbẹ́ ní kúrò ní sùn. Wọ́n náà wá lọ ṣe rákọ̀nù gbogbo orin tó ń kọ́. Làwọn bíbù yìí kọ́. Wọ́n dẹ̀ ti méjì ẹ̀ wọ́n ti kọ́ lé wọ́n ti ní fọ́tò. Bẹ́ẹ̀ náà ṣe wá. Wọ́n tún jẹ́ orin ọ̀kan wọ́n tún bí. Sọmọ̀tẹ́ nìkan bá da fáánù ẹnìkan sáánù lóko. Ní ìsìnkú ẹ̀ ń jí orí èèyàn kan. Ẹtú wá bí pépẹ́ nìkan bá da fáánù wọ́n sọ pé ti da fáánù. Òun náà wá sọ pé ajo pé ifá tó lè wò ní kú mọ́. Àwa wọn ṣe àwọn ìwọ̀n mọ́. Ṣé náà wá bẹ̀rẹ̀ sí ní fáyà wọn báyọ̀ ní ìsìn àṣàmùtẹ́lẹ́wò náà. Kò sí ibi púpọ̀ pẹ̀lú olóògùn ọ̀lẹ́ orílẹ̀-èdè ayélujára. Nígbà tó kò sọ wá tókò sí skul tó ní mo fẹ́ ṣiṣẹ́ báńkì ṣé bank manager lè gbé lẹ́gbẹ̀ẹ́. Tó irú ìwé òkè wọ báńkì bank manager ó pu owó wa pa wọ́n ta ọmọ mọ́tò ni. Ó máa ti ẹlẹ́rìndì kan jẹ lọ sí báńkì kan lójijì tí wọ́n bá lọ sí ìnáwó kan. Inú mọ́tò tá a jókòó sí.
Mọ̀nà ní àwọn olóṣèlú ti tà ní inú mọ́tò tàbí tó kò sọ́kà báàkì síwájú rẹ̀. Wọ́n sì kó bẹ́ẹ̀lì, wọ́n sì kó bẹ́ẹ̀lì àpá nínú kò wọ́n lẹ́kọ́ wá tó tó náà ṣẹ̀ṣẹ̀ wá tó sáàárín àwọn èèyàn. Wọ́n kó bẹ́ẹ̀lì wá apá lọ́jàdé inú báàkì, wọ́n wá kó bẹ́ẹ̀lì wá bá inú mọ́tò mi. Ẹgbẹ́ gbígbé lè bí olóṣèlú kan. Ẹ gbàdúrà bí ẹni tí ò gbàdúrà rí. Ọlọ́run àmọ́ mímọ́ ẹsẹ̀ tó fẹ́ pa ògo mọ́ mi lára. Ẹsẹ̀ tó fẹ́ bọ́ àlùmọ́ mi ayé mi mọ́lẹ̀. Ọlọ́run kà mí lọ́wọ́ ẹsẹ̀ náà. Ó yẹ gbàdúrà lẹ́. Mi ò tí ì jí. Ọmọ lọ́gbọ́rọ́. Akàkàlébà yóò di àkàbọ̀sà kárí àgàgà nìkà. Ìyá dání kàkó ní ètò ńgbé ní kò tó ṣáyá kádà ní ìtàkàwàrà. Ẹsẹ̀ tó fẹ́ bọ pòtẹ́ṣíà mi mọ́lẹ̀ tí ò fẹ́ kó jẹyọ. Ẹsẹ̀ tí ò fẹ́ kí irú ògo ayé mi lò. Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹsẹ̀ náà, orí agbẹ̀sẹ̀ náà lọ́wọ́ mi. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà. Àwọn ẹ̀sẹ̀ ìbàbá ìkọ̀kọ̀ àfinúdá àfọkàndá. Ẹ̀sẹ̀ àmọ́mọ̀ jẹ́ ẹ̀sẹ̀ àdáníkọ̀kọ̀. Ẹ̀sẹ̀ àgbèrè, ẹ̀sẹ̀ sọgúsọ ìrèkèrè. Ẹ̀sẹ̀ oyún sísẹ́, ẹ̀sẹ̀ àbòsí. Ọlọ́run gbà mí lọ́wọ́ ẹsẹ̀. Ọlọ́run gbà ẹsẹ̀ lọ́wọ́ mi gbàdúrà bẹ́ẹ̀. Mami kàkàkà kárí àbàsá náré bà ké ná eré bà ṣe kéke ní ìkálà bá ṣùkà. Jésù Kristì Olúwa àti Olùgbàláwà. Bí a ká gbogbo ìgbèrú ọ̀fẹ́ dáwọ́ ọ lọ. Maybe we should share the grace and go. Bùdá bíbí ni wọ́n pe. Gbàdúrà rárá. You look like you are weak. So tá a bá máa wá sí òní dáadáa wọlé ọkọ kọ́kọ́ náà sí. It's good for you to rest before you come to the vigil. Praise the living Jesus. Hallelujah. Ó bí ìṣẹ́jú náà gbogbo ta fẹ́ lò. Wàá wá lọ sùn dáadáa. You go sleep very well. But that 15 minutes jẹ́ kó gbóná. Ẹ jẹ́ kí n fún mi kó let it be hot. Kìrìsì àbí àjẹjẹ́ gbàdúrà dáadáa. Pray fervently. 15 minutes lókù. For 15 minutes. Ní ìdọ̀nù kọjá one ò ní lé 15 minutes. Praise the living Jesus. Hallelujah. We are talking about potentials. I saw the power money. Now only thing that Satan can use to destroy your potential. Ogo ti Satan le lo lati fi ba alumọni ayi wọn jẹ. I'm praying that God will destroy that Jesus. Jẹ́ ọmọ mẹ́ta gbàdúrà. Ẹ̀mí mímọ́. Ẹnu kúrò nínú ayé mi. Ọlá gbàdúrà. Holy Spirit. Ẹsẹ̀ ẹ̀rí kì í fi àyè gba òde. Bèsì ìdàwòdó aláwọ̀ kí ló dé. Ọmọ ẹnu kúrò nínú ayé mi. Bíkìdì rẹ̀ wọlá. Àìsè dédé tí kì í fi àyè gba òde. Ọlọ́run mú kó inú ayé mi. Ọlọ́run mú kó inú ayé mi. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Màlíkà kèmí ọba sándárò kòkó mẹ́ni rúkò lùgbàdà. Jésù Kristì Olúwa àti Olùgbàláwà. Ẹ sọ fún Ọlọ́run alàyè. Bàbá òun tẹ́lẹ̀ lílí gan. Ẹ wo bank manager tí wọ́n lè ya wèrè ní kòròdú lọ́sẹ̀ yìí. Look at the bank manager at 1 month at Kòròdú. Ẹ jọ mo fẹ́ kọ gbàdúrà. I want you to pray. Ọ̀tá ilé bàbá mi. Ẹni mi ìmọ̀ ìfọ́dọ̀ sẹ́mi. Ọ̀tá ilé ìyá mi. Ẹni mi ìmọ̀ ìfọ́dọ̀ sẹ́mi lè. Tó bá sọ ọmọ ológo mi gan máa gógó. I want to change my grade to something else. Tó fẹ́ pa kájàrá mi dà. I want to change my destiny. Omi garayé ma.
Babalola complain that his
Listen. That all the glory would have manifested. Paul was in Mark when she said that he. Sila. No, Paul was in. Praise the name of Jesus. Send down that to you. I think later I remember. Paul. Actually, can you what else you say? We're working together. In Jawasel, a controversy occurred between them. Literally, or Mark. Because of Mark. People in Europe, yeah. I'm saying they separated. In your Mark, yeah. It will make much. Paul, you are Musila. And Paul took Sila. He beat me to pay that was out. Make you make any, Baba, you want to only end the case here, that. Where is your second? Oh, I complain about my today. I complain about my today. Joke about any export to Baba Lola Shaw. Listen to what I like, say, Lord. They want proper education. I deserve your second. Only my dad, Lord, Daniel. I tell you, sir. When it goes to kill him, he died immediately. Praise the living Jesus. Now, if you will send me, this is what I'm saying. And I want to give you that's only little. Look at how that you will have. Most simple, I shall only report to you because science is teaching you. I don't have time for teaching at all. So, the potential to tell me to judge the life. Nobody else can come out in life. I want to come back to you. There are the people that have been chosen with you. They tell you, I want to cut that out. You don't have to see saying that God has destined you to work together. No, but sir, why are you here to be careful? If you don't discover that policy, they go you with teacher, they da da. That girl will not marry. Did you know that? He said 1930 the revival of 1930 went down easily. But let me back. I want you to pray. But what that is Satan in you. All the power that Satan is using. What to do and money you go, no matter. To cover my resources. Jesus Christ, only a soul of Allah. Mammy, you can teach your mamas, your mind is good. And you want to sell institutions. And the boys, we don't have resources. You may have bustle in computer, but everybody is a computer. We put those out of the computer very well. I believe I'm going to be alive.
alagbara iya ọmọ bí o tẹ oṣù mọ bá ogo ìjẹ ẹni mọ ọdún mi lọ torí mo bá alagbara iya ọmọ bí o tẹ oṣù mọ bá ogo ìjẹ ẹni mọ ọdún mi lọ orí mo fẹ́ dalágbára ilẹ̀ ọmọ bí ètò yẹsù má bá ògbó mi jẹ́. Ẹ kó ọwọ́ méjèèjì sókè. Má lé dà yíká hálíyá bàhádà. Potẹ́ṣíà èyí tí a bímọ. Potẹ́ṣíà èyí tí a dámọ́ agbára tó ní kò lọ lé ní ibojì àṣáyìnì iná ní kùnìhà àáké ìparí òjijì ọyá kó gbẹ orí wọn sọnù. Yes, Ọlọ́run sọ fún ẹ̀mí kà pé padà fi òróró yọ Èlísà láti ṣe wòlú ní ipò rán Ásáẹ́lì láti ṣe ọba fún Ísírẹ́lì kó sì lọ yọ Jehu. Ásáẹ́lì fún ọba Síríà, Jehu fún ọba Ísírẹ́lì. Tí Èlísà fi gbèké rí ọ̀rọ̀ kò ṣiṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ẹyọ kan ló ṣe ó fi bí agbádá rẹ̀ wọ Èlísà lọ́rùn. Ìyá tó tẹ̀lé ní padà lẹ́yìn ní kílé kan tòun àti rẹ̀ Èlísà ló ṣiṣẹ́ rẹ̀. Ogun tó lò lórí potẹ́ṣíà náà lò. Ogun tó lò lórí ogun náà lò. Ogun tó lọ ṣe ògo rẹ bí akúrẹ́kẹ̀. Lórúkọ Jésù ara iná tó sọ̀rọ̀ wọlẹ̀. Káyìí báyìí tó náà máa ṣàfihàn àríyá bàṣákàtà. Agbára àti ogun agbára àti ẹ̀dùn. Ètò potẹ́ṣíà yí ẹ jáde. O ti discover rẹ̀ lórúkọ Jésù lónìí ojú ẹkọ yá. Yes, yes, yes. So potential ni a ń pè ní untapped resources. Ráyílẹ́kẹ̀ tó máa ṣàyílẹ́kẹ̀ lébò sátàríà. Psalm 24. Olúbẹ́ Sọlúwa ní ilé àti ẹ̀kọ́ rẹ̀ ayé àti àwọn gbogbo tó tẹ̀lé sínú rẹ̀. Torí tó fìdí rẹ̀ sọlẹ̀ sórí òkú, ó sì gbé kalẹ̀ sórí àwọn ìsẹ́ni. Ta ni yóò gorí ọ̀kẹ́ olúwa lọ? Ẹni tó ní owó mú àti àyà funfun, ẹni tí kò gbé ọ̀kẹ́lẹ̀ sókè sí asán tí kò sì búra ìtàn. Omi yóò rí ìbùkún gbà lólúwo olúwa àti ìdàlà lọ́wọ́ ọlọ́run ìdàlà rẹ̀ àti òdodo lọ́wọ́ ọlọ́run ìdàlà rẹ̀. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba ògógó wọnú ilé wà. Ta ni ọba ògógó yìí? Olúwa tó lé, olúwa tó lé lógún, olúwa tó lágbára. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé kí ọba ògógó wọnú ilé wà. Ta ni ọba ògógó yìí? Olúwa àwọn ọmọ ogun lóní kó wọnú ilé wà. Ẹni kàtá náà lè bá ẹni tó lò ní lógún lò Ọlọ́run àwọn ọmọ ogun ó yẹ kó kánú wá. Bẹ̀rẹ̀ sí náà lo ògùn àti potẹ́ṣíà rẹ láti èmi lọ. Potẹ́ṣíà rẹ èmi lò níbejì. Àìsàn èmi ń pè ní potẹ́ṣíà rẹ. Ògùn ètò ìran bí ìran má jẹ̀mí ògùn kò ní pè ní potẹ́ṣíà náà. Rise up and begin to use your potential. In the name of Jesus. Thank you, Father. We give you all the glory. Amen. Amen. Jesus Christ. Amen. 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 Bring out your offering. No offering.